ẹ káàbọ̀ sórí ìkànnì ìwádìí ìgbà ọkọ tí ẹ wò wá ní abẹ́kẹ́ subscribe kẹ́lẹ́ máa lè má lò owó ṣe lọ́la gbò ṣeré ó yá ẹjẹ́ ká sojú abẹ nípò. aláṣepé lọ́lọ́run wa kó bá wa ṣe láṣepé délẹ̀délẹ̀ ká bọ́ nínú wọn bẹ́ ni lórí wọ́n kidnap àwọn èèyàn wọ́n gbé àwọn èèyàn yìí kí ọlọ́run o kó jẹ́ ká bọ́ ní àbọ̀délẹ̀ ṣé ti gbọ́ lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí ọkọ̀ òfurufú jagunjagun 3 ló ti láǹdì sílùú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀ báyìí tí kò sí àní níbẹ̀ kò sí lọ kábọ̀ níbẹ̀ àní gbogbo ẹ̀jẹ̀ tí wọ́n ti ta sílẹ̀ nínú Nàìjíríà ó máa ké fún ẹ̀san gbogbo ẹ̀mí tó ti sọnù ní Nàìjíríà yẹn wọ́n máa rí ìdájọ́ gbogbo àwọn tó fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò wọ́n máa ṣe kí ni wọ́n máa sunkún ẹjọ́ 1 minute mi láìkí bí kámẹ́rà mi ṣe ṣe ẹ má bínú mo ń try láti sẹ́ẹ̀tì kámẹ́rà mi níbi áǹgì fò yẹn sí. ṣé ẹ gbọ́ mi gbogbo ẹ̀mí tó sọnù sẹ́ẹ̀ gbogbo wọn pátápátá báyìí ni wọ́n máa rí justice. lọ́wọ́lọ́wọ́ báyìí sí ọkọ̀ jagunjagun ńláńlá 3 pẹ̀lú àwọn irinṣẹ́ tí mo máa play fídíò tẹ́ máa rí o no be for mouth ẹ bá mi máa share o àwọn kìrìsìtẹ́nì kan tètè wọlé àdúrà mùsùlùmí kan tètè gbé kùránì wọn àwọn bàbá wa oníṣẹ̀ṣe torí ìṣẹ̀ṣe la gbà káwọn náà ṣe kí ni kí wọ́n tètè bá wa bẹ̀rẹ̀ títí wọn náà bí wọ́n bá ṣe máa bá wa ṣe bí wọ́n bá ṣe máa bá wa ṣe káwọn náà tètè bẹ̀rẹ̀ bọ́ bá ṣe máa gbẹ́ bọ́ bá ṣe máa gbé tutù gbogbo àwọn tí wọ́n wá láti wá jà fún wa yìí àjàyè ni kí wọ́n jà ká bọ́ lóko ẹrú ká bọ́ nínú ogun payọ̀payọ̀ kí Nàìjíríà fọ́ kùtùkùtù kó tún ká pìtìpìtì kó ní kálukú máa lọ nílùú ẹ̀ kí Ọlọ́run ìgbéníjà kó gbé ìjà wa gbogbo bí tí àwọn Gumi fi ojú sí kí Ọlọ́run kó ṣe kíni kó gba ọ̀nà ibòmíì yọ kójú kó ti àwọn Mr. Gumi apààyàn àti gbogbo àwọn òṣìṣẹ́ wọn pátápátá ọkọ̀ òfurufú jagunjagun níláńlá 3 ló ti balẹ̀ bíbà sínú Nàìjíríà kò wá balẹ̀ síbì kan o ohun tó lè mú newspaper Nàìjíríà gan gbé tí wọ́n fi lè release fídíò ó yẹ kí wọ́n gbọ́dọ̀ fi ṣeré inú mi dùn kọ́ bá wa lọ gba àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀ kọ́ bá wa lọ gba àwọn ọmọ ọlọ́mọ sílẹ̀ àwọn sẹ́nítọ̀ bó ti faraya nínú house wípé sẹ́ àwọn ò gbàṣẹ́ ó bẹ́tà káwọn shut down house kí wọ́n wá bó ṣe máa gbà àwọn ọmọ ọlọ́mọ síta mo rò bóun ló jẹ́ kí bàbá Jàgàbá tí wọ́n ní k'Amẹ́ríkà má wà mọ́ ló jẹ́ kó juwọ́ sílẹ̀ kó yá gbogbo ibi tí ìrànlọ́wọ́ bá ti fẹ́ wá ẹ máa bọ̀ wá o bàbá Jàgàbá tí president Burkina Faso pè tí bàbá decline call tó ní everything is under control bàbá náà ti juwọ́ lẹ̀ o ọlọ́lọ́ ní àwọn olè wọn lórí ká pariwo dáadáa ká sọ fún wọn pé sẹ́ẹ̀ ànígbà ara ń ta máa sọ nìyẹn ẹnu èèyàn lèèyàn fi kọ méje ẹ bá mi ṣí ẹṣọ yìí kẹ wá wo fídíò kẹ wá fi etí yín báyìí kẹ wá fi gbọ́ direct from the reliable source no àní kẹ wá wo ọkọ̀ òfurufú 3 yẹn ìkọláǹdì sí bọ́ọ̀lù gbogbo ẹ̀ lẹ́ máa rí pẹ̀lú gbogbo àwọn drone àwọn òkò ìjà ńláńláńlá tí wọ́n kó wọlé tí Boko Haram bá láwọn ní wèrè wọ́n mọ̀ pé wèrè pass wèrè ẹ gbọ́ mi ẹ máa bá mi ṣe ìròyìn ayọ̀ yìí tí Boko Haram bá láwọn ní wèrè wọ́n mọ̀ pé wèrè pass wèrè èyí tó máa ṣe lélẹ̀ tí Nàìjíríà máa fi túká tó máa fi pé ẹ gbọ́ èyí tí Boko Haram ra wọlé òun ló máa pín Nàìjíríà yẹn ìlú burúkú yẹn ó máa pín whether they like it or not ìlú yẹn máa pín ó máa fọ́ túkàtúkà nísìn báyìí sìn ìkọ́dọ̀ àwọn ọkọ̀ òfurufú yẹn ọkọ̀ kékèké kan kó ogun ní o tó dẹ̀ kó àwọn ọkọ̀ ogun tó kó àwọn dúróòmù ńláńláńlá àwọn weapons gidi tó kó wọlé wá ìkọláǹdì sí bọ́ọ̀lù ká ní wọ́n sọ síta ni èmi náà ò ní sọ débi tá a máa ní àbádẹ̀ tí máa sọ o débi tí Boko Haram máa mọ ibi táwọn máa ságbà débi tí wọ́n máa mọ nǹkan tó ń bọ̀ eléyìí ti kọjá ní nǹkan tí kọ́mádé sọ síta káwọn pípù yẹn má lè ṣe wà láìtàlá eléyìí ti kọjá bẹ́ẹ̀ ọ̀rọ̀ tó wà lẹ́yìn tó bá ṣì mọ́ nínú Nàìjíríà nìkan lọ́mọdé ẹ máa fọwọ́ bọ kinní kan ẹ má sọ pílánì yín síta ẹ má sọ múfù yín síta eléyìí ti kọjá ẹ má sọ pílánì yín síta ẹ má sọ múfù yín síta gbogbo àwọn ibi tó kó òfurufú 3 tó láǹdì sí
ni màá play fún yín báyìí tẹ́ máa fi ojú yín rí tẹ́ máa fi etí yín gbọ́. Kódà gbogbo bó ṣe ń láǹdì báyìí bó ṣe ń kó àwọn ìkan ọjà sílẹ̀ kí Boko Haram lè mọ̀ pé lóbi ṣeréṣeré kí kidnapper lè mọ̀ wípé àwọn ti ṣìṣe gbogbo ẹ̀ ni wọ́n ti kó sílẹ̀ ni wọ́n ṣe fídíò ẹ̀. Ẹ̀yin màmá mi ẹ̀yin bàbá mi tí n bá sọ fún yín wípé mi ò gbọ́ wípé wọ́n lọ kó àwọn another 36 ní Kaduna nínú church. Ẹ̀yin tẹ́ ń wò mí ṣe ti gbọ́ yẹn ẹ jẹ́ tún sáré ṣe lè fún yín. Ẹ jẹ́ tún sáré ṣe kí ni kí tún sáré sọ fún yín kí tó wá play video fún yín kẹ́ tó wá wò yín. Àwọn 36 people tí bá sọ fún yín pé kì í ṣe gbogbo nǹkan tó ń lọ nínú Nàìjíríà yẹn làwọn èèyàn mọ̀ aburú dẹ̀ gbé aburú ránṣẹ́. Ìṣẹ̀lẹ̀ bí ìṣẹ̀lẹ̀ ní Nàìjíríà yẹn all the time ní gbogbo ìgbà. Ìṣẹ̀lẹ̀ ibi ìṣẹ̀lẹ̀ ní Nàìjíríà ní gbogbo ìgbà tí ẹnu ò gbà ròyìn ẹ̀. Wọ́n dìmáàdì fún 1 billion pẹ̀lú ọ̀kadà 37 ní Boko Haram dìmáàdì fún. That is to say, mo ṣe program kan ní few days ago. Mo lẹ́yìn èèyàn àwọn kí ló ti ń pè àwọn èèyàn tó wà lọ́dọ̀ àwọn Boko Haram yìí tí wọ́n bá calculate ẹ má bínú o tí wọ́n bá calculate dáadáa wọ́n máa lé ní thousands láwọn tó wà lọ́dọ̀ àwọn Boko Haram táwọn Boko Haram kó tí wọ́n bá ka iye nọ́mbà wọn wàhálà wọ́n fẹ́ wọ 5,000 people tó wà lọ́dọ̀ àwọn Boko Haram. Àwọn 400 kan wọ́n tí ìwọ̀n gbà jáde àwọn 280 people wọ́n tí ìwọ̀n gbà jáde. Ibo ni Boko Haram tọ́jú gbogbo wọn sí nínú Nàìjíríà. Àwọn ọmọ school àtàwọn teacher 47 wọ́n tí ìwọ̀n gbà. Àwọn ti church ní Kano tọ́lọ́pọ̀ ní church ní Kano àwọn 35 mo gbọ́ yẹ báyìí mo gbọ́ báyìí mo tún lálúlẹ̀ ní pé kí ló ṣẹlẹ̀ ṣé pé àwọn nǹkan tó tó yìí ṣẹlẹ̀ ṣẹ́yẹ gbogbo ṣẹlẹ̀ burúkú tó ṣẹlẹ̀ Nàìjíríà kì í ṣẹlẹ̀ Yorùbá nìkan ọlá wípé àwọn ọmọ Yorùbá àwa ní voice a ní voice dáadáa ara máa ń ta wá gan òun ló fi jẹ́ pé títí ilẹ̀ wa lórí jù gbọ́ mi ló fi jẹ́ wípé títí ilẹ̀ wa òun lórí jù wọ́n kó wọn ní Kano wọ́n kó wọn ní Borno wọ́n kó wọn káàkiri nínú Nàìjíríà yẹn bọ́n dẹ̀ ṣe ń kó wọn ni wọ́n pa àwọn tó máa pa wọ́n gba ransom lórí àwọn tó máa gba ransom wọ́n camp àwọn tó máa camp. Nísìn àwọn tó kó ní church ní Kano yẹn àwọn 35 people wọ́n dẹ̀ demand fún 1 billion. Èèyàn mélòó ló gbọ́ yẹn? Èèyàn mélòó ló mọ̀ pé irú yẹn tún ṣẹlẹ̀? Wọ́n demand fún 1 billion. Wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ láàárẹ̀ àná Saturday ni o. Ni wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀. Mo mọ̀ pé Sunday lẹ máa wo program yìí. Ẹ̀yin ti Naija. Sunday lẹ máa wò. Saturday. Alẹ́ Saturday later wa Saturday ni mo fi ṣe fídíò màá release ẹ̀ ní time wa ò papọ̀ kàṣà sọ pé màá release ẹ̀ Sunday ṣá so alẹ́ èmi tí mo ṣe fídíò which is Saturday 23rd ẹ jẹ́ kí n fi date and time wọ̀nyí kẹ́ lè mọ̀ pé ṣe rí báyìí ṣe ti rí ẹ ti rí date kẹ́ lè mọ̀ pé Saturday ni mo ṣe program yìí ṣe ti rí òun nìyí ẹ ti mọ̀ pé Lady K yìí ó máa come with evidence ni kò ní báyìí wọ́n parọ́ láíláí òun nìyí tẹ́ bá rí báyìí. Saturday tí mo ṣe program yìí làwọn Boko Haram ni wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ iye tó fẹ́ gbà lórí àwọn people yìí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ iye tí àwọn fẹ́ gbà wípé àwọn fẹ́ gba 1 billion láti ìgbà tó ti lọ kó àwọn people yẹn ní church ní Kaduna tọ́dẹ̀ wá wọn àwọn Boko Haram ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ wípé àwọn fẹ́ gba 1 billion pẹ̀lú ọ̀kadà 37. Àwọn ọmọ wa tó kó àti ìmọ̀ye tó fẹ́ gbà ìjọba ti pariwo síta wípé ó yá ẹ pè ẹ sọ iye tẹ́ bá fẹ́ gbà nítorí ìjọba Nàìjíríà kò tí mọ location ibi tó kó àwọn ọmọ yẹn sí. Ṣé ẹ fẹ́ gbọ́ mò ń fi àsìkò yìí sọ fún yín wípé wọn ò tí ì rí òkú tíṣà gbà gbogbo ètò oníkálukú ṣe prógrámù tó ló ń gbé fídíò òkú àwọn ẹni ẹlẹ́ni
tó fi sọ wípé àwọn ti sin teacher, wọ́n ti ṣe emele dike ìfẹ́ Olúwa. Mo sọ fún yín pé wọn ò tí sin teacher. Mo ní fídíò tí àbúrò teacher ṣẹ̀ṣẹ̀ ṣe, mo ní lọ́wọ́. Tí wọ́n dẹ̀ sọ fún teacher pé but ààyè lórí social media wípé wọ́n ti sin ẹ̀gbọ́n yín, wọ́n ní níbo àwọn ò tiẹ̀ tí rí òkú. Wọ́n ní ìjọba ò dẹ̀ ránṣẹ́ sí àwọn àbúrò tó tẹ̀lé teacher gangan kẹ́lẹ̀ mọ́ bí tó worst sí. Àbúrò tó tẹ̀lé teacher ó ní àwọn ò tiẹ̀ rí traces, àwọn ò receive message kankan láti ọ̀dọ̀ ìjọba. Ṣebí mo ṣe program tí mo gbé fídíò ìyàwó teacher wa. Ẹ̀yin tẹ́ bá tí wọ́n wà lórí YouTube tẹ́ tí wò mí, ẹ lọ wò tí mo kọ ìyàwó teacher ti sọ̀rọ̀, ó bẹ̀bẹ̀. Tí wọ́n mọ̀ yẹn bẹ̀bẹ̀ pé kó jọ̀ọ́ kó jẹ́ kọ́kọ́ òun lójú orí. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn kan sọ wípé teacher yẹn ò bímọ, àbúrò ọmọ yìí ọmọ bàbá ẹ̀, ẹni tó bí lé teacher gangan, ó ti sọ̀rọ̀ báyìí sí. Ó ní teacher bímọ méjì, 18 years ìrẹ́ tó ṣe wedding. Àwọn ò tí rí òkú ẹ̀, ìjọba ò dẹ̀ ránṣẹ́ kankan sí àwọn. So àwọn ń bẹ gbogbo ènìyàn kó má gbé fake news wípé àwọn ti sòkú ẹ̀gbọ́n àwọn. Aláwọ̀ ò tí rí òkú ẹ̀, àwọn ò dẹ̀ gba message kankan látọ̀dọ̀ ìjọba. Ìjọba ò yọjú sí àwọn. Ṣé ti rí Nàìjíríà? Ṣé ti rí Nàìjíríà? That is to say, àti ìmọ̀ye tí Boko Haram fẹ́ demand fún àwọn ọmọ tó kó. Àwọn ti Kaduna ló ṣẹ̀ṣẹ̀ wá sọ iye táwọn fẹ́ gbà pé àwọn fẹ́ gba 1 billion pẹ̀lú ọ̀kadà 37 káwọn lè release èèyàn 35. Now àwọn tó máa gbà wá tó ló wọ́n dẹ̀ fún wọn ṣe, wọ́n ti wá balẹ̀ bíbà sílùú Nàìjíríà báyìí sí pẹ̀lú ọkọ̀ ogun ńláńlá mẹ́ta. Wọ́n gbé kan sí ní Bọ̀lú. Ẹ̀jẹ̀ wá fi ti ara yín gbọ́ kẹ́dẹ̀ bá wo fídíò bọ́ ṣe ń land bí tán kó wọn sí. Three aircraft into Nigeria between Thursday and Friday, and the 3 of them landed in 3 different locations. One landed in Borno. This particular one came in with heavy material, drones and all kinds of military weapons and ammunition in Borno Air Base, while one landed in Kaduna military depot. That this particular one is said to have been coming from Ghana, and it came with military troops. Listen to the full reports of what has happened between this Thursday and Friday. The US is now putting action into their work. The United States military aircraft have landed in Maiduguri, the capital of Borno State, marking the beginning of a major deployment of American troops to Nigeria to assist in the fight against terrorism. A military plane touched down at the airbase in Maiduguri on Thursday night, followed by additional aircraft on Friday carrying equipment, ammunition, and personnel. By Friday evening, 3 American planes were spotted at the base with equipment being offloaded under the supervision of US military personnel. This represents the first wave of approximately 200 American intelligence analysts, advisors, and trainers who will be working alongside Nigerian forces in targeted counter-terrorism operations. The deployment has been confirmed by both Nigerian and American officials, with Major General Samaila Uba, spokesman for Nigeria's defense headquarters, stating that the United States is providing troops to assist in training and technical support. The initial group of roughly 100 troops will steadily arrive over the weekend, with additional aircraft carrying more personnel and equipment expected to land in the coming weeks. These flights are just the beginning of what will be a continuous stream of military transport planes landing at 3 main locations across Nigeria, according to a US Defense Department official who spoke on condition of anonymity. The American troops are not coming for combat roles, but rather to provide specialized expertise that the Nigerian military currently lacks. Their mission includes capacity building, professional military education, intelligence sharing, logistics support, and strategic dialogue aimed at addressing terrorism and transnational threats. Because these troops are landing in remote locations with limited infrastructure, much of their early work will involve setting up secure communications, establishing base infrastructure, and ensuring operational security in collaboration with their Nigerian counterparts. The deployment will supplement a small team of American advisors who have already been on the ground in Nigeria for some time. This unprecedented military cooperation between Nigeria and the United States follows escalating pressure from President Donald Trump, who has been sharply critical of the Nigerian government for what he describes as its failure to protect Christians from deadly attacks by Islamist militants and armed militias. In late December, President Trump ordered a surprise missile strike in Nigeria on Christmas Day, targeting what he called terrorist camps in Sokoto State. The strikes were symbolic, with Trump later acknowledging that he deliberately timed the operation to deliver what he called a Christmas present to the insurgents. He had previously threatened to go into Nigeria with military force if the violence against
Congolese Christians did not stop, describing it as an existential threat. If you're finding this report informative and want to understand how international military cooperation works and what it means for Nigeria's security, please hit that like button and subscribe to this channel so you never miss critical updates on developments that affect our country. However, the Nigerian officials maintain that terrorist groups, including Boko Haram and ISIS West Africa, have made no distinction between Christians and Muslims in their attacks, with extremists killing thousands of people at churches, mosques, and villages without discrimination. Beyond religious sectarianism, Nigerian authorities emphasize that much of the violence also stems from long-standing disputes over land and water resources between farming and herding communities, particularly in the Middle Belt region, where climate change and population growth have intensified competition for scarce resources. Moving forward, the combined US and Nigerian forces will build joint mission planning capabilities, relying on intelligence gathered from both Nigerian and American sources. This includes data from US surveillance flights that have been operating from a base in neighboring Ghana since late last year. The surveillance operations provide real-time information about terrorist movements, hideouts, and planned attacks, which will be crucial in targeting high-value individuals and disrupting terrorist networks. The Americans bring advanced drone technology, precision air capabilities, and sophisticated intelligence gathering tools that Nigeria does not currently possess in sufficient quantities. While General Buba declined to say exactly how long the American troops would be deployed in Nigeria, Pentagon officials have suggested that this specific mission is temporary and focused on supporting a particular set of operations. The flow of forces is scheduled to last for a couple of months, though officials have indicated that successful joint operations could lead to further deployments in the future. This represents a significant shift in U.S. military engagement in West Africa, particularly after America was forced to abandon its bases in neighboring Niger following a military coup in that country in 2024. Security and defense experts have weighed in on the deployment, describing it as technical support rather than a combat mission. Retired Army Intelligence Corps officer Chris Andrew explained that the Americans are bringing specialized expertise, particularly in drone operations and precision air capabilities, not frontline fighters. The focus is on training Nigerian personnel to use advanced equipment, improving intelligence gathering and analysis, and helping the military develop more effective strategies for combating terrorism. This approach is meant to build Nigeria's long-term capacity to handle its security challenges independently, rather than creating dependence on foreign troops. General Dagvin Anderson, commander of U.S. Africa Command, emphasized that this mission is focused on partnership and mutual respect for Nigeria's sovereignty. All engagements will be conducted in accordance with existing bilateral frameworks, with Nigerian forces remaining fully in charge of all operations and decision-making on the ground. The goal is to protect innocent lives and disrupt violent extremist organizations wherever they operate, while respecting the territorial integrity and independence of partner nations. The arrival of U.S. troops in Maiduguri carries symbolic significance, as the city has been the epicenter of the Boko Haram insurgency for a decade. Maiduguri has endured countless suicide bombings, attacks, and displacement of millions of people, making it a fitting location for international efforts to combat terrorism. The presence of American forces sends a message to terrorist groups that they now face not just the Nigerian military, but also the technological and intelligence capabilities of the United States military. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, òun lẹ ti gbọ́ yẹn o. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Ìgbésẹ̀ tó ń gbé nìyẹn báyìí o. Ẹ rí pé kì í ṣe ìròyìn ẹlẹ́jẹ̀. Ẹ rí pé lè yóò ṣe ìròyìn ẹlẹ́jẹ̀ because wọ́n ti brainwash wa nínú Nàìjíríà. Gbogbo ọ̀nà ni wọ́n ti gbà sọ ọ̀tá wa sínú ìgbèkùn nínú Nàìjíríà. Bí ká rí òtítọ́ ká dẹ̀ máa pè nírọ́. Ká máa fetí wa gbọ́rọ̀ báyìí ká dẹ̀ ní kò sí nǹkan kan tó sọ̀rọ̀. Afẹ́fẹ́ lásán ló ń fẹ́ ní ibi tí wọ́n bá wa dé lórílẹ̀-èdè Nàìjíríà yẹn. Náà níbi tó wá lọ yìí sí, àwọn Boko Haram òjò ni wọ́n tí wọn ò láwọn ò ní wọlé. Kí ló nílé wa fẹ́ ṣe? Báwo làwa náà ṣe máa jẹ́ kó yé wọn wípé àwa náà ò ní gbà fún wọn? Ibi tí gbogbo ẹ̀ wọ́n ń gbà lọ yìí, ibo la mọ̀ tó máa yọrí sí? Ibo la mọ̀ tó máa yọrí sí ọmọ Yorùbá tàtà? Ẹ jẹ́ abira wa léèrè, ẹ jẹ́ abara wa sọ tó ń jẹ́ òkodoro ọ̀rọ̀. Ibo la mọ̀ tó máa yọrí sí níbi tó ń lọ yìí? Ẹ wo àwọn nǹkan tó pera wọn ní kíní kan tó láwọn reject pé kí Sunday Igboho kó jáde láti protect ilẹ̀ Yorùbá. Kì í ṣe àwọn ọmọ Yorùbá ló sọ o.
wọ́n láwọn woman rights freedom fighter kìnnìkan of kìnnìkan wọ́n reject ẹ̀. It has shows pé gbogbo àwọn tí wọ́n pera wọn ní ẹgbẹ́ yẹn wọ́n ṣiṣẹ́ fún Boko Haram, because tí ẹ bá ṣiṣẹ́ fún Boko Haram èèyàn kò ní dìde wípé òun fẹ́ gbà wá pẹ̀lú tó ń ṣẹlẹ̀. Ẹjọ́ ibo làwọn church ti fẹ́ rí 1 billion àti ọ̀kadà 37 tó fẹ́ lọ fi gba àwọn èèyàn sílẹ̀. Àwọn ọmọ tí wọ́n kọ́ ṣé mọ iye ọjọ́ tó ti dà báyìí tí àwọn ọmọ yẹn ti fi wà nínú igbó. Ipò wo làwọn ọmọ kéékèèké yẹn máa wà? Kò wá ṣàwọn nìkan o, àwọn tó ti kó before wọn kọ́, àwọn tí àwọn people ti kó before wọn kọ́, àwọn 400 tó ti kó. Ipò wo la mọ̀ táwọn yẹn wà mọ́ báyìí sí? Ṣé Boko Haram ní oúnjẹ tó fẹ́ fún àwọn people yẹn jẹ tí wọ́n máa wà okay? Wípé okay kọ́ tiẹ̀ máa jẹ oúnjẹ pé gbà manage ẹ̀, ṣé Boko Haram máa fún wọn? Àbí oúnjẹ gbà kan fi nǹkan sínú kí àwọn ọdún ẹlẹ́mọ̀ wípé yes ó ṣe ó sì fi nǹkan síkùn, ṣé Boko Haram máa fún wọn? Ìdí nìyí tó fi jẹ́ wípé gbogbo wa la níṣẹ́ tó pọ̀ láti ṣe lórí ìrìnàjò yìí. Ní ìkórí Saturday yìí gbogbo wa pátápátá a ní iṣẹ́ tó pọ̀ tá fẹ́ ṣe. K'Ẹlẹ́dùmarè kó ràn wá lọ́wọ́. Bí àwọn ilé ṣe kóra wọn wọlé yìí káwọn orílẹ̀-èdè mi náà tún gbórí wọlé. Gbogbo èyí tẹ́ ẹ bá wa ń share video, tẹ́ ẹ bá wa send mail, tẹ́ ẹ bá wa send àwọn letters lọ sí diaspora láti lè fi call fún international help, please ẹ jọ̀ọ́ ẹ continue, ẹ má ti dáwọ́ ẹ̀ dúró. Ẹ má ti dáwọ́ ẹ̀ dúró, ojú òní tì yín. Àṣejèrè ni gbogbo wa máa ṣe. Ọmọ Yorùbá ẹ má sùn, ẹ jẹ́ ká mọ ọmọ ẹni tá à ń ṣe. Ojú òní tì wá. Ẹ bá mi share ètò yìí. Opinion titi yín ẹ kọ sí comment section. Bóde jádùúrà náà lẹ fẹ́ gbà fún ilẹ̀ Yorùbá, ẹ kọ sí comment section. Ẹ má wá gbàgbé tó ṣe pàpàǹbarì. Ẹ bá mi like ètò yìí. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ojú òní tì yín. Ẹ rí pẹ̀lú ọjọ́ mẹ́ta yìí mò ń wá léraléra nítorí pé kí ni wọ́n ní tí a bá dójú iṣẹ́ ṣíṣe là ń ṣe. Wọ́n ní tí a bá dé ojú iṣẹ́ ṣíṣe là ń ṣe. Ojú iṣẹ́ la wà báyìí sìn láti lè máa jẹ́ kí gbogbo nǹkan tó lọ kó máa tó àwọn èèyàn wa létí kó máa mọ̀. Mo ń sọ fún yín pé bí mo ṣe jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tí mi ò lè máa sí online ní ojúmọ́, mi ò mọ̀ pé wọ́n kó àwọn kan ní church. Mi ò mọ̀ tí ó bá ṣègbà tí wọ́n release iye tí wọ́n fẹ́ gbà pé àwọn fẹ́ gba 1 billion pẹ̀lú ọ̀kadà 37. Mo lanúlẹ̀ ní ẹ̀lẹ́ mọ́ bí mo ṣe pariwo nígbà tó ju kìíní yẹn sí mi. Mo ní sọ wọ́n lọ kó àwọn kan ní Kaduna ní church. Kódà wọ́n tún ya fọ́tò church yẹn sí gbàgàdà. Wọ́n tún ya fọ́tò church yẹn gbàgàdà ni wọ́n yà. Kẹ́ máa wáyé lóde. Mi ò mọ̀. Òun tó lè mú èmi gan tí mi ò mọ̀ so many things tó lọ. Àwọn kan wà tí wọn ò tiẹ̀ gbọ́ rárá. Àwọn kan wà ní Nàìjíríà yẹn. Wọn ò gbọ́ anything. Ó pẹ̀lú nǹkan tí wọn ò ṣe tún kí jẹ́ kó rí nínú. Àwọn táwa ní diaspora látún pe attention wọn tó wà nílé. Ẹlòmíà ní ẹ̀yin tẹ́ wá ní òyìnbó, èyí mọ̀ máa tètè mọ ohun tó bá ń ṣẹlẹ̀ Nàìjíríà kí àwọn ọmọ kókó báwo ló ṣe fẹ́ mọ̀ kó sí náà. Èyí tó bá tún nínú tó bá ṣe dátà tó ṣe íńtánẹ́ẹ̀tì kò ní rí íńtánẹ́ẹ̀tì lò. Íńtánẹ́ẹ̀tì á máa pòyì ní bí iṣẹ́ àbábà. Á máa pòyì bí iṣẹ́ àbábà. Ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dá ọmọ Yorùbá? Ojú òní tì wá o. Ẹ bá mi fọ́ ètò yìí. Ẹ bá mi fọ́ sí ìgboro ayé. Ẹ má wá gbàgbé Délédìké African Store. Ẹ má torí pé mo ṣe prógráàmù nílé. Àgbà mo ti ṣí ṣọ́ọ̀bù bí o ti ṣe prógráàmù nílé. Bọ̀tẹ́lẹ̀ tí bá ní kí n jẹ́ kó dàárọ̀ tí bá dé ṣọ́ọ̀bù kí n tó ṣe. Mo máa tún ní prógráàmù mi tí mo fẹ́ ṣe because àsìkò yìí back to back ìlà gbọ́dọ̀ máa update àwọn èèyàn wa kọ́ máa mọ bó ṣe ń lọ. Kójú ọ̀gànjọ́ òun ni mo bá tají tí mo fẹ́ ṣe prayer mi tí mo lọ sí online tí mo rí information kan tí mo tún lè fún wa create awareness fún àwọn ọmọ Yorùbá tí a ò ní bá wọn kú sínú ilà yìí lọ Nàìjíríà wà láì máa dìde máa ṣe kí á ní máa dìde lórí bẹ́ẹ̀dì tí máa wá ṣe tí ò pẹ́ kò sí kan tó fi ń ṣe yàn. So ẹ bá mi share, ẹ máa tọ́ pé mo ṣe program lè kẹ́ máa patronize mi. Ẹ̀yin mọ́mì mi, ẹ̀yin tẹ́ fẹ́ glow, tẹ́ fẹ́ kí skin yín kó jáde síta,
mọ̀ pé ẹlòmíì tó bá tọ́nà yẹyẹyẹ lójú ẹ̀ máa ṣe rí. Iná bọ́ọ̀bù kékeré kan ni mo tàn níbi tí mo ti ń ṣe program yìí. Iná bọ́ọ̀bù kékeré. David Maria, iná ló jẹ́ kó rí bẹ́ẹ̀ kíníkan gbogbo ẹ̀yin tí bá fẹ́ kí skin yín kó glow, kí skin yín kó jáde dáadáa. Ẹ fẹ́ mọ́ látòkè délẹ̀ kẹ́ bọ́ra lẹ̀ báyìí. Kó rí dádì tẹ́lẹ̀ pé yéé ọmọ ló dùn báyìí, ọmọ ló da tó yìí. Mo ní cream tẹ́ máa lò, mo lọ́ṣẹ tẹ́ máa lò, mo láwọn kan tó da tẹ́lẹ̀ fi ṣe kí tẹ́lẹ̀ fi tún skin yín ṣe àti face yín. Gbogbo ẹ̀yin tí face yín bá bọ̀, even ẹ̀yin tẹ́ bá fẹ́ cream èèyàn pupa, mo ní cream tí kì í ṣe tèèyàn pupa. Gbogbo wa ò lè tóònù, àwa kọ́kọ́ lè máa glow. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ glow, tẹ́ kò fẹ́ máa glow, tẹ́ fẹ́ maintain skin yín, mo ní cream tẹ́ lè lò láti fi maintain skin yín. Cream wà tẹ́ lè lò. Ẹ̀yin tẹ́ bá jẹ́ chocolate, bí chocolate yẹn kó máa dán gbèrègbèrè bí nǹkan aláboyún, mo ní cream tẹ́ lè lò. Ẹ̀yin tẹ́ bá wá jẹ́ black, mo ní cream tèèyàn dúdú náà. Ní ojú báyìí lọ lórí ètò yìí. Ó dàbọ̀.